Abano Sipa Slika lati meko. Gbogbo iwaju e bo se wa yen. Awa mo yin Basilica yen ilu. Awon to te isoro aje. Ibi to ba ti isoro aje. O ki fi sile be. Ka bo tori ibi ti gbogbo agbaye wa. Ti won ti wa gbe oruko Oluwa. Ti a ba ti dele, a so pe mo ti jise fun yin. Ta o ba ri owo eyin o mimo. Láti tún iwájú Basilica yẹn ṣe torí gbogbo àwọn tourists tí wọ́n wá síbẹ̀ ni wọ́n wá sí ilé mi wọ́n sì fi ìlú kan sí àwọn ìlú tí wọ́n sì sọ fún mi. Ilé mi sọ wípé òtítọ́ ni ọgbẹ́ ọ̀rẹ́ ìfẹnukonu ọ̀tá ní ẹ̀tàn tí a bá wà pẹ̀lú ara wa tá ò bá bára wa sọ òótọ́ ọ̀rọ̀ à ń tọ ara wa jẹ ni. Nítorí ìdí èyí àwọn ọdún ní kí n sọ fún yín wípé tí ìjọ mímọ́ ọ̀bá ṣe nǹkan pẹ̀lú wájú Basilica yẹn ìlú àgbé ìgbésẹ̀ torí àkísàpà tán ohun ẹni níjẹ́ ti ni iṣẹ́ àkọ́kọ́ tí ìlú ràn mí sí ìjọ. Lẹ́yìn eléyìí ìlú jẹ́ kí n mọ̀ pé àwọn ìyá wa wọ́n ń kọ́ ilé ńlá kan. Mo rò pé àwọn women fellowship màmá ọdẹyẹmí ni mo mọ̀ tí wọ́n ní ìjà wọn ìyá wa sí ọ̀dọ̀ mi nígbà yẹn a ti lọ owó ilẹ̀ a sì ti ṣèpàdé nílùú lórí ẹ̀. A rí i pé ilẹ̀ yẹn ilẹ̀ Nazareth High School ni ṣùgbọ́n ìjọba wọ́n fẹ́ lò lára ilẹ̀ Nazareth High School wọ́n fẹ́ lò fún Technical College torí ibi tí wọ́n láwọn fẹ́ resuscitate Technical College sí a ti sọ fún ọyí pé ọ̀nà síbẹ̀ ilẹ̀ yẹn Celestial Church of Christ Worldwide wọ́n ti register pẹ̀lú National University Commission so no go area òun ni ibẹ̀ yẹn. Ṣùgbọ́n Yorùbá sọ pé nǹkan ò kí ń pẹ́ jọ ní nǹkan lójú ìyẹn ló jẹ́ kí wọ́n fún ọ̀pọ̀lọ́gẹ̀dẹ̀ nígbà tó pa bọ́ọ̀gẹ̀dẹ̀ kan ó bẹ̀rẹ̀ sí ra ilẹ̀ ẹlẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ wa tó bá nǹkan mú fún ẹ kí ló ń ṣe báyìí fún olódà abẹ òun lè jẹ tó yìí tó ti rálẹ̀ ẹlẹ̀ yẹn mo mọ̀ pé wọ́n lè jẹ́ ìdí tó ń fi ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan ò kì ń jọ oní kò kì ń pẹ́ jọ oní nǹkan lójú tí ó bá sì ti ń jó ni ká fi jólẹ̀ ìyẹn ni iṣẹ́ kejì wípé kí ìjọ mímọ́ kí wọ́n jọ kí á rí àmì torí àwọn tó ń try láti máa encroach ṣé gbogbo ilẹ̀kẹ̀ gbogbo wọ̀ ni gbogbo ẹ̀ lọ́rùn ọba lórí ọba náà látún padà dà sí kábíyèsí ilẹ̀ báyìí wọ́n ti débi báyìí àwọn ọmọ ọ̀dún náà kábíyèsí ilẹ̀ báyìí wọ́n ti débi báyìí ìyẹn ló ń fẹ́ ní iṣẹ́ yẹn wípé kí ìjọ bó tiẹ̀ jẹ́ pé wọ́n á clear àdúgbò lẹ́yìn kí gbogbo àwọn tó fẹ́ máa encroach wọ́n ti rí pé eléyìí ò tún belong sí ìlú ìjọ mímọ́ ló ní fún university project tí ìjọ mímọ́ wà lórí ẹ̀ ìyẹn jẹ́ iṣẹ́ kejì. Iṣẹ́ kẹta ni pé tí ibi táwọn ìyá bá ń kọ́ Bible fellowship tí wọ́n kọ́ ilé ńlá sí yẹn ibẹ̀ yẹn a ti ṣèpàdé a ti sọ fún wọn pé ilẹ̀ yẹn wo kò sí nǹkan tá a fẹ́ ṣe sí wọ́n ti ná owó púpọ̀ níbẹ̀ a máa kọ́ọ̀tì ilẹ̀ yẹn kúrò ní àkọ́ọ̀tì kúrò lára ilẹ̀ Nazareth High School àwa pẹ̀lú àwọn owó student a ti ṣe ìpàdé àkọ́ọ̀tì ilẹ̀ yẹn kúrò ní ibẹ̀ ṣùgbọ́n bá a ṣe ń gbìyànjú láti ṣe ìyẹn a discover wípé gọ́ọ̀mẹ̀ntì sọ fún wa pé Technical College project tí àwọn fẹ́ resuscitate ní mẹ́kọ pé àwọn ọmọ ìlú ló kọ lẹ́tà sáwọn àwọn sì fẹ́ ṣiṣẹ́ bẹ̀ ṣùgbọ́n local state ń sìn
nínú kan a bá fẹ́ kíjọba wá ṣe nǹkan ìlú yẹn náà kọ́kọ́ wọ́n á rí i pé wọ́n wà committed wọ́n serious pẹ̀lú ẹ̀ sójà tí wọ́n bá dá sílẹ̀ tán gbogbo àjọ bójútó ìtorí ìdí èyí wọ́n ní ká bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ pé ó jẹ́ 2 blocks of 4 classrooms each lábà náà bẹ̀rẹ̀ sí lọ ṣe lábàjọ kìí a máa sọ fáwọn ìyá wa bá a ṣe ń tẹ mákẹ́ẹ̀tì ilẹ̀ wọn kúrò lára ilẹ̀ nazareth à ń fẹ́ kí wọ́n ràn wá lọ́wọ́ lórí bó tiẹ̀ jẹ́ a block of 4 classrooms torí níbi tá a ti kúrò wọ́n ní building tí wọ́n lè bẹ̀rẹ̀ school yẹn wọ́n ní bí building mẹ́rin níbẹ̀ tí wọ́n lè bẹ̀rẹ̀ wọ́n tẹ̀fẹ́ wá fún innovation ìbẹ̀ tìgbà tí wọ́n ti wá mọ̀ yín pé the land had been registered with central university commission they could not use it again so wọ́n fẹ́ ká ṣiṣẹ́ bẹ̀ lába ní a sọ fún ẹ̀yin bàbá wa wípé nílẹ̀ yorùbá à ń kọrin kan ìyá máa ṣọ igbe nǹkan o ẹ̀yin lẹ́ni wá o ìyá máa ṣọ igbe nǹkan ẹ̀yin lẹ́ni wá o so ẹ̀yin yá wa ẹ máa ṣọ ẹgbẹ́ wa kan project government science and technical college ní ìmẹ̀kọ a ti yọ ilẹ̀ igbó lára ilẹ̀ tá a fẹ́ lò ṣùgbọ́n kẹjọ kẹràn wá lọ́wọ́ láti bá wa erect a block of 4 classrooms àwa ìlú náà ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ olùwà tó ti ràn yín lọ́wọ́ kéèyàn bá tẹ̀lé bí tẹ̀ ń ṣiṣẹ́ sí yẹn láwọn ìpè kan tá a sọ yẹn ẹ tó bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lọ olùwà bá wa ràn yín lọ́wọ́ àwọn iṣẹ́ tí ìlú rán mi nìyí ní agbára ọlọ́run táwọn àti rí ipa níwájú basilica fún clearing ìlú àlọ́ clear ẹ̀ ṣe púpọ̀. hallelujah.